ọkùnrin tí àwọn fi sẹ́nu báyìí. Torí bí ìyá bá pọ̀ lápọ̀jù ènìyàn lè pẹ́ mẹ́. Èmi tí mo gba àwẹ̀ 231 mo ẹ̀ṣẹ̀ fẹ́ búrẹ́kì báyìí. Ìwọ ṣé o. Ọlọ́run mi ó máa jẹ́ kí n mọ̀ yá o. Torí bí ìyá bá pọ̀ lápọ̀jù ènìyàn lè pẹ́ mẹ́. Ẹ wá jẹun o. Wòlíì ẹ ṣeun. Àbí ká lọ jẹun. Àwùjẹ àyẹ̀bá ló wà bẹ́ẹ̀. Bàbá ògùn lílé àti ẹ̀mú kọ́tọ́ wọn ń ta. Bàbá ẹ wá jẹun o. Wọ́n jẹun. Kò lè wá ń wọ̀n. Ìwà jẹun. Ó ṣe o. Àgbọ̀ àti ìgbàanú. Ó ga o. Ìwọ ni bàbá yìí tún ń jẹ lẹ́nu báyìí. Ṣẹ́gun jẹ ní wúlò jẹ báyìí. Ṣé tó pè wá jẹun ó dọ̀ràn ni? Wọlé. Tọ̀dọ̀ bá rí ọmọ kan báwọn ní pure water ìyẹn kò mú bá mi nílé ẹgbọ́. Pure water kọ́. Mo jẹ́ mi dà Ọlọ́run ìpè. Owó ní bàbá àgbà tún ṣe Ọlọ́run 1972 èmi tí mo ti ń gbàwẹ̀ 231 mọ̀ àbẹ́ pílẹ̀tì báyìí mo máa rí.